ojo abameta ojo keji osu keje ti a wa ninu eyi on ni yawa ESTOM AJOKE o sayeye ojo bi to pe adota odun ni adugo dangbekuna ni nouvelle planète ni ajase oju pe ese pele bakana ari awon lorin lorisirisi ati awon megbe kokan bakana ari awon megbe konaya amuludun ati awon megbe orofe anumorigba ati awon megbe asa ati se yoruba atun ri awon lorin lorisirisi ton ba iyawa ESTOM AJOKE se ayeye ojo bi adota odun awon lorin na e je ka gbo orin won leyo kokan leyin won pe mama wa ESTOM AJOKE ati awon alejo to wa ki ese gbogbo won ko pe lati wa ge akara yinbo ti won pe ni gato gbogbo won to wa ese won pe leyin gba ton ge akara yinbo na tan ari baba wa mufalilu are konaya amuludun won gbe ebu fun iya wa ESTOM AJOKE leyin ebu na tan egbon kan ti baba wa are konaya amuludun in so fun iya wa fe anu morigba awon na gbe ebu fun iyawa egbon kan te awon na we fun iyawa ESTOM AJOKE leyin yen awon asa ati se yoruba awon na rapa on tun mo ebuwa egbon kan to we fun won I don't know.
Leyin awa sumo iyawa aja memuna ati iyawa esom ajoke ati baba wa femi pelu are akwedengba yi e je ka gbo nkan ton wi fun ale okokan lako kan na oni suru ni o si tun je mu le so wi pe seyin amazon eyan kan ni nkan eyan ma nse lanu to je wi pe o ma nse awon eyan pupo lanu to je pe ti enike ni baba oro kan dodo e o ma nteti to ma ngbo gege bo se wa nbe ile awon ma lai ni ya ni ibi kan ni awon alai ni ni ko si piti ki nawo si ki se wi pe abi inu egbe nikan ni tin sanu o ma lo hospital o ma lo sanu nibe o ma lo se tore awon eyan to e kan wa bi loni o te wa bi ti ero ba fe wa bi nitori ajoke loni bi ba yo gba won ebi gugun atalafia na ni nkan tin se kalubarika o mo wa nbe ngbogbo gba ko bi tun mo se anu tin se fa awon eyan ko mo se lo ni gbogbo gba ko lohun ko ti fun ni alafia pele mi gugun wo ya modun ka tun se bayi gbogbo wa na ko lo ma se wa ni araba ni se lasan ko wa na ka se ti wa na pelu ko lo eyin na te wa irinse yin o si ni baje gbogbo gba ti a ba ti pe yin e mo ndogba pelu wa pelu ko lo oni ni ojo ibi ni mo nse loni mo dupa lowo olorun mo dupa lowo gbogbo awon eniyan ti won gbo ti won ye mi si ope le mi mo da lowo olorun ti o ka mi kun alaye ni ojo toni to si ka mi kun awon ti awon eniyan gbo ko nse nkan ti won o jade inu mi dun pupo anu ni mo ri gba o idi ti mo fi da egbe anu ni mo ri gba sile o po pupo nitori wi pe mo ra anu gba baba mi o lowo iya mi o lowo omo ti apata dide ni mi omo to lo n toro owo ka to le jeun ni mi sugbon mo wa dupe lowo olorun alaye to wa fa mi jade kuro ninu egun won ki sori re nile won olorun to fa mi jade na lo mu mi ronu wi pe gbogbo ojo aye mi anu ni ma fi ma se tori e ni mo se gba egbe anu ni mo ri gba sile idi to fi ri be ni wi pe akorin emi ni mi olorin ni mi oni theater ni mi entertainment ni mi so idi niyan mo dupe pupo lo yin owo egbe kokan to fun mi ni ebun loni egbe konaya tv egbe omo ajase yoruba ajase ati egbe anu ni mo ri gba ni agbara lowo olorun gbogbo won patapata oke oke ni won ma lo won ni deni eyin mo dupe lowo olorun mo si dupe lowo won mo si sadura fun won wipe ohun rere oni tan nile won tori emi o te mo pe eyan pupo o wa bayi mi mo ro pe mi so fun ju eyan mewa lo sugbon mo dupe lowo olorun mo to dupe lowo gbogbo awon to wa lagbara eledumare nkan idunnu nkan ayo ko ni tan nile eni kokan won deni deni ni yawo mi pe 50th years on the earth enilo mark 50th birthday mi te mo god mo le so nitori pe jawo ti mo ni o je idunnu fun mi okan mi ni ayo mi ni gbogbo nkan mi ni ya ati baba lo je fun mi ni gbogbo ona o si nkan mi mo se pe inu mi dun nkan te mi kan feel ni pe gbogbo nkan te mo ba se laye akole wa iwa e ere iwa e bo se se si mi bo se se fa awon ara eta eni to mo ate eni to mo lo se le ba se mo se ba yen soro e ko ya mi lenu rara no lati gbada ti pade de wa da ti pade didi di wakati bo se se si mi ni e mi regret pe mo pade to je o fun mi to bi awon mo fun mi mo dupe lowo olorun mo dupe lowo e e se mo dupe loni ti se ojo abameta ojo keji osu keje odun yi awo si ilu ajase lati wa ba momo wa ajiyere estom titi lope ajoke ti gbogbo aye mo si eyin di olodumare yo ayeye ayajo ojo bi won ori ni won pe adoto odun laye tori de yi la fi wa ba won yo n to fa temi fi wa bi loni ni ohun ti mo fe so fawon eyan ni pe ko rorun keyan to pe adoto odun loke pe ninu ayo ati alaafia ti re nibe ba wa se atoto odun ohun to to ni pe ka wa ba yo ba se wa ba mama wa yo loni adua mi ni pe olorun o tun je ki emi won tun ko si ninu owo nu ayo nu alaafia ase yi samodun igbodun odun kan ni gbogbo awon to wa olorun je ke ba le layo ohun ayo bayi ko ni tan le enikan kan wa o e seun